Bete, be for you. Alpha. So wá rí gbogbo ń tà ń sọ yìí. Ìwọ̀n bá lálẹ́ bú bàbá rẹ̀ mọ́. Sorry, mo bá rẹ̀ bú bàbá rẹ̀ mọ́. Pick up. Action. Ìwọ̀n bá lálẹ́ bú bàbá rẹ̀ mọ́. Torí ìta ètí. Ìyá mẹ́tọ́. Pick up. Pick up on town, sorry. Action. So wá rí gbogbo ń tà ń sọ yìí. Ìwọ̀n bá lálẹ́ dá bàbá rẹ̀ lẹ́bi mọ́. Torí ìtí yèyé mẹ́ta. Please. Follow me later. Follow me. Awuru ti tó. Atẹ́nibọ̀kù ní sáwọ́ ọkọ̀ náà kí. Ọ̀pọ̀rọ̀ ọṣẹ́ ìwọ ni mo fi lé lọ́wọ́. Ọ̀pọ̀ ọ̀sẹ̀ ìbalẹ̀ ṣé wá. Ìjọ ọmọ nílà ní ọjọ́ náà ní mọ́ wá. Ìjà mú. Olóòlù ẹ̀.